Ó ti lé ní ọdún méjì báyìí tẹ́ ẹ ti ka ìwé ìtàn Soara tí gbogbo yín kan sáárá sí. Àwọn kan wọ́n tẹ́tí sí ìwé ìtàn ọ̀hún, ó mú wọn lọ́kàn ró. Àwọn kan tẹ́tí sí, wọn ò fẹ́ kí ìwé ìtàn ọ̀hún, wọn ò fẹ́ kó parí rárá. Ìbéèrè kan ṣoṣo tí gbogbo yín tí ẹ̀ ń wá ìdáhùn sí títí di òní òun ni wípé kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ikú Soara? Lónìí, àsìkò ìdáhùn sí ìbéèrè ọ̀hún ó ti tó. Soara akọni ọkùnrin. Soara ti padà dé togun-togun o, ó dé tòògùn, ó dé tẹ̀rùjẹ̀jẹ̀, ó dé kí gbogbo oníṣẹ́ ibi kí wọ́n gboko bòmíì lọ o. Àkókò ẹ̀san ó ti tó báyìí, idà ó ti ń jòwèrè kó lórí ó dorí ẹ̀ mú. Òtítọ́ ṣetán o tí ó lékè irọ́ gbogbo. Ìtàn ìpadàbọ̀ Soara, apá kejì ìwé ìtàn Soara tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ kàn sáárá sí bí mo ti wí. Òun lẹ́ ò máa tẹ́tí sí o lórí ìkànnì Bíọ́dún Ọláwuyì lórí YouTube. Ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ fetí kẹ́ ẹ fi ṣèyí àtàrí. Ẹ wá omi tútù sí tòsí torí ẹ ò ní fẹ́ dìde o tí ẹ ó fi gbọ́ ìtàn ọ̀hún tán. Soara ti padà dé o pẹ̀lú ọwọ́ tó le. Mo kì í yín ẹ kú kàlẹ̀. Ìpadàbọ̀ Soara orí kìíní, àkọlé rẹ̀ Ọ̀sán pọ́n gangan ọba Amákin. Ọ̀sán pọ́n gangan ọba Amákin. Oòrùn ràn màmà bíi kí koríko ògbẹ́ ó jóná gúrúgúrú. Àwọn ẹyẹ wọ́n ti rọ foríkà sínú ìtẹ́ wọn. Àwọn ẹranko gbogbo wọ́n ti lọ farasin sí bèbè odò. Àwọn ẹja wọ́n ti sá lọ sí ìsàlẹ̀ omi. Gbogbo ewé orí igi òun ló ti fẹ́rẹ̀ẹ́ rẹ̀ tán. Àwọn tí ò tí ì rẹ̀ wọ́n pọ́n kankan ní tiwọn. Gbogbo koríko òun ló ti gbẹ tán lóòró. Gbogbo ilẹ̀ òun ló ti le kúrákúrá bí òkúta akọ. Àwọn àgbẹ̀ tó ń bẹ nínú oko wọ́n ti ṣíwọ́ iṣẹ́, kó wá ti lọ sun iṣu jẹ nínú ahéré wọn o. Gbogbo agbègbè òun ló dákẹ́ mẹnẹmẹnẹ bíi wípé ọ̀fọ́sẹ̀. Àwọn aláǹgbá nìkan òun ni wọ́n ń jayé orí wọn kiri o. Bí wọ́n ti ń rìn lórí ìràwé òun ni ewé ń dún lára wọn harahara. Bí ejò ti fẹ́ràn oòrùn tó, wọn ò lè jáde. Oòrùn ọ̀hún mú bíi wípé òjò ò ní rọ̀ ní gbogbo ọdún náà. Ojú ọ̀nà ọkọ̀ tó wá láti ìlú Onísin lọ sí Ìjà ọ̀nà ó dá páropáro. Gbogbo igbó tó ń bẹ lẹ́bàá ọ̀nà òun ló ti kàtíkè ìjàgbá. Gbogbo rẹ̀ òun ló pọ́n pupu lọ́wọ́ eruku. Ó pọ́n bí òṣùpá tamasóko. Àtẹ́gùn kọ̀ kò fẹ́ mọ́. Ohun gbogbo òun ló wá dúró tiiri. Ọkọ̀ akérò kan báyìí ó yọ lókèrè lọ́hùn-ún. Eruku lala ó ń tẹ̀lé gbòò bó ti ń bọ̀ pẹ̀lú ààrẹ burúkú. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan náà yọ lẹ́yìn rẹ̀. Wọ́n yín gíláàsì ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀hún sókè pátápátá. Dájúdájú ẹ̀rọ amú ọkọ̀ tutù ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀hún òun ṣiṣẹ́. Bí kò bá ṣiṣẹ́ ni wọn ò ní dábàá àti yín gíláàsì rẹ̀ lókè láéláé, àfi bí wọ́n bá ti ṣetán láti di ẹja yíyan. Ẹ̀rọ amọ́kọ̀ tutù ọkọ̀ tó ń bẹ lẹ́yìn kò sì jẹ́ kí eruku ọkọ̀ iwájú kó dí wọn lọ́wọ́. Àti yá ọkọ̀ tó ń bẹ ní iwájú sílẹ̀ ìṣòro ńlá ni. Ìdí ni wípé òpó kan tóóró tí ó ṣòro púpọ̀ láti gba ọkọ̀ méjì kọjá lẹ́gbẹ̀ẹ́ ara wọn òun ní ọ̀nà ọ̀hún. Ọ̀rọ̀ ọ̀hún ó wá gba sùúrù po. Omi tútù ò ṣeé tẹ̀bà àfẹni tí ó wá gàárì tirẹ̀ mu. Àwọn èrò tó ń bẹ nínú ọkọ̀ èrò tó wà ní iwájú wọ́n jẹ́ 18.
gbogbo wọn òun ló ń làágùn bọ̀lọ̀ bíi wípé níṣe ni wọ́n bu omi sára. àwọn kan nínú wọn wọ́n fi ìnùjú ọwọ́ wọn wọ́n fi ń nu ojú. àwọn kan fi ìwé pélébé wọ́n fi ń fẹ́ atẹ́gùn sára. gbogbo wọn òun ló dákẹ́ minimini bí omi inú kété. Àjàní tó jẹ́ dẹ́rẹ́bà ọkọ̀ ọ̀hún ó ti bó aṣọ tó wọ̀ ó nawọ́ jù ú sí iwájú ọkọ̀. Àjàní ọ̀hún ó dúdú fafáfá bí ẹ̀yìn apẹ ìsebẹ̀. oríṣiríṣi èrò òun ló ń gbọ̀jàkadì nínú rẹ̀ o. ó rò wípé àwọn olóṣèlú àsìkò yìí wọn ò ní kúre o. gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ dìbò ó ní wọ́n máa ń fi ọ̀nà yìí polongo wípé àwọn yóò dá ọ̀dà sí bí àwọn bá ti wọlé ìbò. ó ti tó gómìnà 6 tí a ti dìbò fún, síbẹ̀ wọn ò rí nǹkan kan ṣe lórí ọ̀nà ọ̀hún. ọ̀nà ni ò dáa yìí ojoojúmọ́ òun ló ń ba ọkọ̀ jẹ́. eruku kò tún jẹ́ kí onímọ́tò àti èrò ọkọ̀ kò jẹ́ kí wọ́n ní ìsinmi. Olódùmarè òun ni ó bá wa fi ìyà jẹ àwọn òṣèlú ilẹ̀ yìí. ojoojúmọ́ òun làwọn agbésùmọ̀mí kan òun ni wọ́n ń pa àwọn ènìyàn lápá òkè ọya lọ́hùn-ún. àwọn ìjọba wa ò sì rí nǹkan kan ṣe. bámúbámú ni mo yó òun ni wọ́n ń bá kiri. Olódùmarè nìkan òun ló mọ iye ẹ̀mí tó ti bọ́ o. bí wọ́n ti ń pa wọ́n òun ni wọ́n tún ń jí wọn á gbé lọ. ẹni wọ́n bá sì jí gbé wọ́n á ní kí mọ̀lẹ́bí rẹ̀ kí wọ́n ó lọ wá owó gọbọi wá kí wọ́n ó tó tú u sílẹ̀. ẹni mọ̀lẹ́bí rẹ̀ ò bá rówó san ó dolùwọ̀ lọ́dọ̀ ẹbọra. Olódùmarè ó ní ò tí ì jẹ́ kí irú rẹ̀ kó dé ọ̀dọ̀ wa níhìn-ín. àbí ẹni mélòó ó ló lè rówó gọbọi san nínú àwọn abúlé wa gbogbo. ṣé orí iṣu, àgbàdo àti kaṣú 200 tí à ń tà lọ́dún ó lẹ́nìkan ti rí mílíọ̀nù 10 owó láti gba ẹni tí wọ́n jí gbé sílẹ̀. ẹni wọ́n bá ti jí gbé ní agbègbè yìí kó tètè mọ̀ wípé òun ò tún padà wálé mọ́ o. ó di gbére ṣòkòtò wèrè. pípa ni wọn ò pa á nígbà tí àwọn ẹbí rẹ̀ tí wọn ò bá rówó gidi san. orí èrò yìí ó ní Àjàní wà tí ó fi pa kọ́nà kan báyìí jẹ. bí ó ti wọ kọ́nà náà òun ló ṣàkíyèsí nǹkan kan lórí igi ní ẹ̀bá ọ̀nà ní ọ̀kánkán. èrò ọkàn rẹ̀ ni wípé bóyá ọ̀bọ òun lòún rí lórí igi. ìgbà tó tún wò ní ẹ̀ẹ̀kejì lórí ìbọn lọ́wọ́ onítọ̀hún ó rí wípé ìbọn eléyìí kì í ṣe ìbọn àwọn ọdẹ. dájúdájú kì í ṣe ọdẹ òun ló gẹ̀gùn lórí igi. ìwájú tí Àjàní tí ó padà wò ó rí àwọn mẹ́ta kan tí wọ́n jáde sí ojú pópó pẹ̀lú ìbọn òyìnbó lọ́wọ́ wọn. Àjàní ò síyèméjì tó fi mọ̀ wípé káàsà rẹ̀rẹ̀ ti rún. ó tẹ ìjánu ọkọ̀ lójijì. jìnnìjìnnì ti bá gbogbo èrò inú ọkọ̀. àwọn tó lówó díẹ̀ lọ́wọ́ wọ́n ti ń kó owó ọwọ́ wọn pamọ́. àwọn tó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ́n ti ń wá ibi tọ́jú rẹ̀ sí. èrò tí wọ́n kúkú ni wípé àwọn adigunjalè ni. Àjàní ti fẹ́ máa fi ẹ̀yìn ọkọ̀ rẹ̀ rìn padà ó tó ṣàkíyèsí wípé ọkọ̀ kan ó ti dúró lẹ́yìn òun. ká tó ṣẹ́jú pẹ́ ìró ìbọn òun ni wọ́n ń gbọ́ láti iwájú. ọta ìbọn bá iwájú ọkọ̀ Àjàní wọlé ó sì bá bátìrì ọkọ̀ ọ̀hún. ẹsẹ̀kẹsẹ̀ òun ní ọkọ̀ ọ̀hún òun ló múná lọ. ìbọn tó dún láti orí igi tó wà ní ẹ̀gbẹ́ dẹ́rẹ́bà ọ̀tá sì gba ibi ilẹ̀kùn ọkọ̀ wọlé. orí àga awakọ̀ tí Àjàní jókòó òun ní ọta ọ̀hún òun ló wọ̀ lọ. ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó wà lẹ́yìn Àjàní ó sáré bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀yìn ọkọ̀ rìn padà sí ọ̀nà ibi tí wọ́n ti ń bọ̀. ìbọn tó dún láti ẹ̀yìn ọkọ̀ ọ̀hún léraléra. ọta ìbọn ba táyà ọkọ̀. ọ̀kan sì wọlé láti ẹ̀yìn ọkọ̀ ó sì lọ bá dẹ́rẹ́bà ọkọ̀ ọ̀hún lápá. ẹsẹ̀kẹsẹ̀ òun ní ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà yàlàyàlà lára rẹ̀ bí ìsun odò.
àwọn ọkùnrin mẹ́rin mìíràn wọ́n jáde láti ẹ̀yìn wọn, wọ́n sì ká àwọn ọkọ̀ méjèèjì mọ́ àárín. ọ̀rọ̀ wá di kí olórí kó di orí rẹ̀ mú. wọ́n kó gbogbo wọn sọ̀kalẹ̀ ní inú ọkọ̀. lílù kò tó wíwọ́, ìbọn lápátí kò lápátí. bàbá ta ni ó fi ojú di irin tútù ọmọ afòkùsọ̀rọ̀. wọ́n pàṣẹ o pé kí gbogbo àwọn tó wà nínú ọkọ̀ kí wọ́n sọ̀ ní inú ọkọ̀ lọ́kọ̀ọ̀kan. bí wọ́n ti ń sọ̀, òun ni wọ́n ń so gbogbo wọn lókùn lọ́wọ́. wọ́n wá tò wọ́n lọ́wọ̀ọ̀wọ́ bí ìjà lọ, wọ́n tò wọ́n wọ inú igbó lọ. alùpùpù Bádéjọ ó yọ ní ọ̀ọ́kán. Bádéjọ nìkan òun ló wà lórí alùpùpù ọ̀hún. ó lọ tún alùpùpù ọ̀hún ṣe ní ìlú ìjà ọ̀nà tó jẹ́ alámúlétì wọn ni o. ó ń súfèé lórí alùpùpù bí òun ti mú tó. síbẹ̀ ó ń fi ìfẹ́ sísú yìí ó fi ń dá inú ara rẹ̀ dùn. Bádéjọ ò sáré jù, bẹ́ẹ̀ ni kò rọra rìn bí ọ̀kùn. ó hàn pé gágágá òun ni ara rẹ̀ yá lọ́jọ́ náà. bí ó ti gun òkè kan báyìí dé orí, òun ló ń wo àwọn ọkọ̀ méjèèjì tí wọ́n ti jí àwọn ènìyàn gbé ní ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn ní ọ̀kánkán. wọ́n ṣí gbogbo ilẹ̀kùn àwọn ọkọ̀ ọ̀hún, wọ́n ṣí sílẹ̀ láàrin ọ̀nà. èrò tí Bádéjọ ni wípé ìjàmbá ọkọ̀ òun ló ṣẹlẹ̀ níbẹ̀ o. ó túbọ̀ fún ọwọ́ mọ́ alùpùpù rẹ̀ wípé kí òun lè tètè dé ibẹ̀. alùpùpù ń pa fẹ́ẹ́ lọ lójú pópó. ìṣẹ́jú àáyá ó ní alùpùpù rẹ̀ òun ló dé ibi tí àwọn ọkọ̀ ń wà. ìyàlẹ́nu ńlá òun ló jẹ́ fún Bádéjọ wípé kò sí ẹnikẹ́ni ní ibi ọkọ̀ ọ̀hún. ìrònú dorí àgbà rẹ̀ kodò pé kí ló lè ṣẹlẹ̀ gan-an. Bádéjọ sọ̀ lórí alùpùpù rẹ̀. ó súnmọ́ àwọn ọkọ̀ ọ̀hún, ó sì rí wípé kì í ṣe ìjàmbá ọkọ̀ rárá. ohun kan ṣoṣo tó ń ṣe é ní kàyéfì òun ni ibi tí àwọn èrò ọkọ̀ ọ̀hún tí wọ́n lè lọ. Bádéjọ padà sí ìdí ọkọ̀ tó wà ní iwájú. ó ní ọkọ̀ ìjìrẹ́ rèé, ibo wá ni gbogbo èrò inú rẹ̀ lọ. orí èrò ní Bádéjọ wà o, tó fi gbọ́ wúrẹ́ nínú igbó ní ọ̀kánkán. Bádéjọ káraró, ó de etí sílẹ̀ dáadáa. ó bẹ̀rẹ̀ sí ní gbóhùn ẹsẹ̀ bọ̀ nínú igbó. ó farasin lẹ́sẹ̀kẹsẹ̀. kò pẹ́ púpọ̀ tí ọkùnrin kan fi jáde láti inú igbó pẹ̀lú ìbọn lọ́wọ́. tààrà ìdí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó wà lẹ́yìn ọkọ̀ ìjìrẹ́ òun ló lọ. ó mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ní inú ọkọ̀ náà, ó sì ń wọ inú igbó lọ padà. Bádéjọ rí i kedere. ó ké pàrá níbi tó wà wípé dúró níbi tí o dé yẹn tóbi. ó jáde sí i, ó ní àwọn èrò ọkọ̀ yìí dà. kí ló kàn yín kan èrò ọkọ̀? bí o ò bá sọ ibi tí àwọn èrò ọkọ̀ yìí wà, wọ́n wọ ọdẹ àárín ìlú lágídí kó lọ wí tẹnu rẹ ni o. ẹ ṣọ́ ara yín o, kẹ́ ẹ má bàa gba ikú oníkúkú. Bádéjọ bẹ̀rẹ̀ sí ní súnmọ́ Tóbi. Tóbi ré ìbọn kúrò lọ́rùn, ó sì kọjú rẹ̀ sí Bádéjọ. Bádéjọ ní èmi, ó ní ìwọ ń fi ìbọn dẹ́rù bà. n ò dẹ́rù bà yín o ọ̀gá. bí ẹ bá súnmọ́ mi, n ó yìnbọn fún yín o. ibo ló ti rí irú ìbọn yìí Tóbi? kò sí ohun tó kàn yín o ọ̀gá. bí ẹ bá súnmọ́ mi, n ó yìn yín níbọn o. Bádéjọ fi ọwọ́ gbá àyà, ó ní yìn. Bádéjọ ò rọsẹ̀ rárá o. ó ti súnmọ́ Tóbi pẹ́kípẹ́kí kí Tóbi ó tó yin ìbọn ọwọ́ rẹ̀ lù ú. ìbọn dáhùn lára Bádéjọ, ṣùgbọ́n ọta ìbọn náà ó kàn bá a bí ìgbà tí àwọn ọmọdé tí wọ́n ń fi òkúta ṣeré láàrin ara wọn lásán ni. èyí ya Tóbi fúnra rẹ̀ lẹ́nu. ó tún yin ọta kejì lù Bádéjọ o. síbẹ̀ ọta ọ̀hún kò pa Bádéjọ lára rárá. Bádéjọ ti súnmọ́ Tóbi. ó bẹ̀rẹ̀ sí ní wọ̀yá àjà pẹ̀lú rẹ̀. ó na wábi wọ́ sí Tóbi lára. gbogbo ẹnu Tóbi ò ló ń ṣẹ̀jẹ̀ wọ̀rọ̀. ojú rẹ̀ ti wú gbùdùgbùdùgbù
bí ẹni tó forí jálé agbọ́n. Bádéjọ bẹ̀rẹ̀ sí ní wọ́ Tóbi lọ sí ìdí alùpùpù rẹ̀. Bí ó ti kù díẹ̀ kó dé ìdí alùpùpù, òun ni ìbọn bẹ̀rẹ̀ sí ní dún léraléra láti inú igbó. Ọ̀tá bíi 10 òun ló dà sílẹ̀ lára Bádéjọ lẹ́ẹ̀kan ṣoṣo. Bádéjọ yára ju Tóbi sílẹ̀. Tóbi mí hẹlẹhẹlẹ bí àgílítí. Bádéjọ yí ojú padà sí ọ̀nà ibi tí ìbọn ti ń dún wá. Ó rí ọkùnrin kan násánásán báyìí tó fi aṣọ kan tó fi wé ọrùn. Bádéjọ rìn lọ sí ọ̀dọ̀ ọkùnrin ọ̀hún. Ó ń wí pé, mo ti wí bẹ́ẹ̀, mo ti sọ wípé Tóbi nìkan ò lè dá iṣẹ́ yìí ṣe. Ọkùnrin náà tún yin ìbọn lu Bádéjọ o. Síbẹ̀ ìbọn ọ̀hún kò pa Bádéjọ lára rárá. Ọkùnrin náà rẹ́rìn-ín bí Bádéjọ ṣe rìn lọ sí ọ̀nà ọ̀dọ̀ rẹ̀. Ó ti ọwọ́ bọ àpò aṣọ rẹ̀. Ó yọ kinní kan jáde. Ó jù ú sí ẹnu. Ó sì bẹ̀rẹ̀ sí ní jẹ wúyẹ́wúyẹ́. Lẹ́yìn náà ó gbé ẹnu ìbọn rẹ̀ sí ẹnu. Ó sì tu ohun tó jẹ lẹ́nu náà sí inú ìbọn ọ̀hún. Bádéjọ ti fẹ́rẹ̀ẹ́ kàn án lára. Ó tún da ojú ìbọn ọ̀hún, ó dà á kọ Bádéjọ. Ìbọn dúró. Láàárín ìṣẹ́jú àáyá, ẹlẹ́kọ̀ọ́ ò ti polówó. Ọkùnrin tó yìnbọn pa Bádéjọ náà ó lọ fa Tóbi lọ́wọ́ dìde. Àwọn méjèèjì wọ́n sì wọ inú igbó tí wọ́n ti jáde lẹ́ẹ̀kan lọ. Fẹ́mi ṣẹ̀ṣẹ̀ jẹun tán nínú ahéré oko rẹ̀ ni o. Kò sí ẹ̀wù lọ́rùn rẹ̀. Ṣòkòtò péńpé kan báyìí òun ló wà ní ìdí rẹ̀. Àárẹ̀ ti mú un, ó sì hàn lójú rẹ̀ pẹ̀lú. Fẹ́mi ò bá ti kúrò ní inú oko tipẹ́ o. Ṣùgbọ́n oòrùn tó ń ràn bí iná yìí òun ni kò jẹ́ kó ti lọ sí ilé. Ó fẹ́ dúró kí oòrùn ọ̀hún kó rọjú díẹ̀ kó tó gbé alùpùpù rẹ̀ sójú ọ̀nà láti máa lọlé ni o. Fẹ́mi jókòó, ó fi ẹ̀yìn tì ọ̀kan nínú àwọn òpó tó gbé ahéré rẹ̀ dúró. Ó bẹ̀rẹ̀ sí ní tòrùn gbé. Lójijì òun ló gbọ́ tí àwọn ajá rẹ̀ ń gbó kíkankíkan. Ó lajú wà. Ọ̀nà ibi tí ìbọn rẹ̀ wà òun ló kọ́kọ́ wò. Ṣé ọdẹ ni? Ìjáfara sì ní ó léwu fún ọdẹ. Ó rọra fa ìbọn rẹ̀ sítòsí. Ṣé ìmúrasílẹ̀ òun ni ìjà ẹkùn, àti wípé kí ológbò ó tó pa odidi àgùntàn, akọ iṣẹ́ òun ni yóò ṣe. Àwọn ajá rẹ̀ méjèèjì wọ́n bẹ̀rẹ̀ sí ní gbó kíkankíkan. Bẹ́ẹ̀ òun ni wọ́n ń ti ìdìbò inú ahéré bí wọ́n ti ń gbó. Ara bẹ̀rẹ̀ sí ní fú. Ó dìde nílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó mú aṣọ rẹ̀ wọ̀. Ó gbé ìbọn rẹ̀ gírígírí. Ó fi ara sin sí ibi kọ́lọ́fín kan báyìí ní ara ahéré rẹ̀. Ó wá ń wo gbogbo agbègbè bí àṣá tó fẹ́ gbé òròmọdìyẹ. Àwọn ajá rẹ̀ méjèèjì wọn ò dẹ́kun àti máa gbó o. Bẹ́ẹ̀ ni Fẹ́mi ń wo gbogbo agbègbè rororo. Lẹ́yìn ìṣẹ́jú bíi 10 tí Fẹ́mi ò ti kọ́fìrí ohunkóhun, ó jáde síta padà. Ó sì rin gbogbo agbègbè káàkiri. Lẹ́yìn ìṣẹ́jú àáyá díẹ̀, àwọn ajá ọ̀hún wọ́n dẹ́kun àti máa gbó. Fẹ́mi padà sí inú ahéré rẹ̀. Ó sì bá àwọn ajá méjèèjì tí wọ́n ti sùn kalẹ̀ padà. Àmì ara sọ Fẹ́mi.
ó mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ ṣùgbọ́n kò lè sọ ohun tó jẹ́ ní pàtó ni. ó pa iná tó wà lójú àrò, ó mú kọ́kọ́rọ́ alùpùpù rẹ̀ ní ibi tó fi kọ́ sí, ó ṣínà alùpùpù ọ̀hún, ó sì kọrí sí ọ̀nà ìgboro. àwọn ajá rẹ̀ méjèèjì wọ́n sá tẹ̀lé alùpùpù ọ̀hún. bí Fẹ́mi ti ń gun alùpùpù rẹ̀ lọ lọ́nà ẹsẹ̀ kò gbèjì oko rẹ̀, olóńgbò ìhín tó ń wo ọ̀hún, síbẹ̀ kò kẹ́ẹ́fín ohunkóhun. kò wá pẹ́ púpọ̀ o tó fi jáde sí ojú pópó. gbogbo ọ̀nà òun ló dá páropáro. ọkàn Fẹ́mi ò balẹ̀ rárá, ara ń fú gidi. alùpùpù rẹ̀ ń pa fẹ́ lọ lójú pópó. bí ó ti gun òkè kan báyìí tó gùn ún já, tó fẹ́ máa da gẹ̀rẹ́gẹ̀rẹ́ òkè náà, ó ló ń wo ọkọ̀ ìjìrẹ́ àti ọkọ̀ mìíràn tó dúró ní ẹ̀yìn rẹ̀ ní iwájú lọ́hùn-ún, tí wọ́n ṣí gbogbo ilẹ̀kùn ọkọ̀ méjèèjì sílẹ̀. ó tẹná alùpùpù rẹ̀ mọ́lẹ̀. bí ó ti kù díẹ̀ ó dé ibẹ̀, ó ló ń wo ẹnìkan tó nà gbalaja kalẹ̀ ní ọ̀kánkán. jẹnẹjẹnẹ ó mú Fẹ́mi. alùpùpù rẹ̀ ó fẹ́rẹ̀ má ì tí ì dúró tí Fẹ́mi fi sọ̀kalẹ̀ lórí rẹ̀, tó sì sáré sí ibi tí ẹni náà nà gbalaja kalẹ̀ sí. bí ó ti rí ojú Bádéjọ, òun ló kó ààrà ró. ó ní, ọ̀gá Bádéjọ nìyí, kí ló wá dé? ojú ìbọn rèé láyà wọn yìí, ta ló dẹ́rù èyí wò? yéè yéè yéè. ó yẹ Bádéjọ wò fínífíní o, ó rí wípé ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún ti polówó. ọkàn rẹ̀ gbọgbẹ́, ó dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀, ó wo gbogbo agbègbè yíká. ó mọ ohun tí òun lè ṣe mọ́nì. ó tó rántí wípé ọkọ̀ ìjìrẹ́ òun ló wà ní iwájú òun yìí. ó lọ sí ibi ọkọ̀ ọ̀hún, ó rí wípé ẹrù àwọn ènìyàn ó wà ní inú ọkọ̀ náà. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn sì wà níbẹ̀ pẹ̀lú. dájúdájú èyí kì í ṣe ìdigunjalè o, ṣùgbọ́n kí wá ló lè jẹ́? ó mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìjìrẹ́ tó ní ọkọ̀ ọ̀hún. ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ o fún Fẹ́mi wípé inú ọkọ̀ òun ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìjìrẹ́ òun ló ti ń dún. Fẹ́mi jẹ́ ìpè ọ̀hún, ó tún gbìyànjú láti pe ẹlòmíràn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. ó sì ṣàlàyé ohun tó rí fún onítọ̀hún. lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ tí ó ti ń bá ẹni náà sọ̀rọ̀, òun ni ó tó já ìpè ọ̀hún. ó gbé ìbọn rẹ̀ gírígírí, ó sì bẹ̀rẹ̀ sí ní wo gbogbo agbègbè pẹ̀lú ìfura. lẹ́yìn bí 20 ìṣẹ́jú, ó ní Fẹ́mi òun lórí eruku lálá ní ọ̀kánkán. kò sì pẹ́ rárá tó fi bẹ̀rẹ̀ sí ní gbọ́ ohùn ọkọ̀ àti alùpùpù bọ̀ lọ́nà ọ̀dọ̀ rẹ̀. ẹsẹ̀kẹsẹ̀ ló mọ̀ wípé àwọn ọdẹ ẹgbẹ́ òun tó kù tí òun ṣẹ̀ṣẹ̀ pè tán ló ń bọ̀. kò sì pẹ́ rárá o tí alùpùpù 5 àti ọkọ̀ ọlọ́pàá kan tó fi yọ sí ibi tí Fẹ́mi dúró sí. gbogbo àwọn ọdẹ tó wà lórí àwọn alùpùpù 5 òun ni wọ́n dira bíi sójà tó ń lọ sí ojú ogun. gbogbo wọn òun ló sọ̀ lórí alùpùpù. àwọn tó wà lórí alùpùpù jẹ́ 10. àwọn ọlọ́pàá 4 òun ló sì wà ní inú ọkọ̀ ti àwọn ọlọ́pàá. gbogbo wọn òun ló bara jẹ́ nígbà tí wọ́n rí òkú Bádéjọ o. àwọn ọlọ́pàá wo gbogbo agbègbè náà fẹ́nẹ́fẹ́nẹ́. wọ́n bẹ̀rẹ̀ sí ní ya àwòrán ìṣẹ̀lẹ̀ ọ̀hún. bí Fẹ́mi ti ń ṣàlàyé bí òun ti rìn kí òun ó tó dé ibi ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti ohun tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ níbẹ̀, olóde ní àbí ó wá lè jẹ́ àwọn ajínigbé tí a ti ń gbọ́ ìròyìn wọn lọ́jọ́ tó ti pẹ́, òun ni wọ́n ti dé àdúgbò wa yìí ni. gbogbo wọn wojú ara wọn o, kò sí ẹni tó lè fèsì sí ọ̀rọ̀ olóde. gbogbo agbègbè ó wá dákẹ́ mẹ́nẹ́mẹ́nẹ́. olóde ní ẹ̀yin agbófinró, ẹ gbé òkú yìí àti àwọn ọkọ̀ yìí kí ẹ padà sí àárín ìlú ní tiyín.
ẹ jẹ́ kí a tọpa àwọn ènìyàn wa wọ̀nyí wò bóyá a lè rí wọn. ọ̀kan lára àwọn ọdẹ náà ní ọkọ̀ Wálé àbúrò igbákejì gómìnà nìyí, ẹ jẹ́ kí n pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ wò náà o. ó yọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ jáde, ó bẹ̀rẹ̀ sí ní pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Wálé. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà ń dún, ṣùgbọ́n wọn ò gbé títí tó fi dákẹ́. ó tún pè é ní ẹ̀ẹ̀kejì, ṣùgbọ́n kò lọ mọ́. ìrẹ̀wẹ̀sì ọkàn ó wá bá gbogbo wọn. ẹnìkan nínú wọn tún ní ìyá Wálé wà lára èrò ọkọ̀ Ìjìrẹ́, mo rí wọn kí ọkọ̀ wọn kó tó kúrò láàrin ìlú lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí n pè é wò náà. ó bẹ̀rẹ̀ sí ní pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìyá Wálé o, ṣùgbọ́n inú ọkọ̀ Ìjìrẹ́ ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà òun ló ti ń ké tantan. gbogbo wọn wojú ara wọn. ọ̀kan lára àwọn ọlọ́pàá náà ní dájúdájú wọ́n jí wọn gbé ni o. olóde wo aago ọrùn ọwọ́ rẹ̀ wò. aago 4 ó kù ìṣẹ́jú 10. ó ní bí iṣẹ́ ò bá pẹ́ ni a kì í pẹ́ṣẹ́ o. ìjáfara ewu ni. Fẹ́mi, Wálé, Ṣọlá, Adé, Tọ́ba, ẹ̀yin ẹ gba ọ̀nà ibí. ó na ọwọ́ sí ọ̀nà inú igbó ní apá òsì ojú pópó tí wọ́n wà ọ̀hún. ó ní ẹ̀yin tó kù ẹ tẹ̀lé mi ká lọ. àwọn náà fi orí lé apá àlàáfíà, wọ́n sì fọ́n sí inú igbó. àwọn ọlọ́pàá palẹ̀mọ́ ní tiwọn o, wọ́n sì padà sí àárín ìlú. ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré ẹ̀ tí ò rí nǹkan kan. ìwé ìtàn Soara lẹ kà tẹ ẹ kà sára. bẹ́ẹ̀ bá ka ìwé ìtàn ìpadàbọ̀ Soara, alárè ó jàgbá o, nǹkan ó gbé nǹkan mi, òró gbòòrò hànú. ẹja máa bá ìtàn náà bọ̀. mo kí yín ẹ kú kalẹ̀ o.